sinun da gbugbu enu eran gbe ti nbo fresh one si nbo nigba ti awon aro ko fi de waju ile muri ayakumullah ti muri o tu ora ti o ba gbe wa latoko allah o baba orin ninu nylon orin papo ayakumullah muri wa nso fun awon ti wo waye pe mai ti binu ijo olo pada soko olowo pada lojo keji oni to ba ti fe ma pada lo wa ba mi nigba ti wo wa de lojo keji ko to de muri ti ranse si ya ti wo mo asha ti kan o ja dada o si ti ba ko asha won to ti bo dada dada o wa package e fun gbada o wa gbe ranse si gbada ayakumullah nigba ti gbada na ri won ti won pada bo tori ora ti won gbe lowo won ni bread ni gbe bo gbada na inu e dun pe ah bread lo fe de yi nigba ti gbada na o fi tunu ora wo o ba ba sha ti afa ti won di dada package e ohun na fi enu kan sha loko dede gba e na ni muri na run orin nile lo fi ni tue lo fi san tue subhan rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin alhamdulillah ajele toke un bo ti rinu ni eh bi ti ma rinu gbogbo ara o je ka se opolopo odun laye tere lo soro baba ni fa gba bayi be e ba sun ji bi e ba sun legbe re Opita ti toro ore aje njeta era ni